dákun jẹ́ kí ẹ bí ológun ẹrú àpọ́nbípọ̀ ẹ jẹ́ kí ẹ bí ọlọ́gbọ́n ìwọ̀fà Àbákàndé o jẹ́ kẹ́dẹ́lu bàbá rẹ̀ lẹ́ni tí ó lékún lọ́dún bí ìwọ lọ́mọ gbàgùrà o ọmọ gbòógì nídìí ẹ̀fọ́ ọmọ egun láti ń bẹ lábẹ́ aṣọ ọmọ akéwù tí mọ bí ògo ọ̀pẹ náà ní Nkechi Àbákàndé o ìwọ lọ́mọ mọ̀ kòkò tí mọlẹ̀ àmọ̀ ọmọ láàárẹ̀ o ọmọ búre gbàgùrà nìyàn ọmọ egun jẹ́ mi ọmọ odò ọ̀gá ọmọ olúkúmọ̀ gbé àrìnà kẹrù Àbákàndé o ìwọ lọmọ alájà dúdú ilé èdò àfọwọ́lẹ̀lẹ̀ jèrè tí ń gbóyè yèyè tí ó gbọdọ̀ buni jẹ ọmọ dàgbà má dakàn àfàmọ́fàkè ni wọ́n kí bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Àbákàndé o káwọn sára o àgínfàkèrà lè dó tó wà ọ̀rọ̀ ire òjò kí n rọ̀gọ́ ògbè ìlédò tí ó bá gbé àgbàdo lébèrè á sì bá ìṣù nínú oko ẹ̀yin lọ́mọ bónílé ó bá tètè sùn ká pẹ́lẹ́kùnlé rẹ̀ títí bó pẹ́ títí wọn á sì gbónílé lọ Àbákàndé o ìwọ lọ́mọ béèyàn bá kéwù títí o tó ṣàlùwàlá tí ẹsẹ̀ rẹ̀ ń ṣẹ̀jẹ̀ ẹni máa ń jọba làgòrà àmọ́ mi ìdí ọ̀sán àfidẹ́wẹ́wẹ́ wọmọ Àbákà o ọmọ odò ọ̀gá náà ní kẹ́sì o ọmọ gbàgòrà o lágbára ọlọ́run ọba wa ṣe púpọ̀ ọdún láyé ó máa bẹ ọbẹ̀ ní ìbẹ̀sù àtẹ́lẹsẹ̀ á sì ibẹ̀ náà Àbákà ó ní róòfó lágbára ọlọ́run bá débi tí wàá pòfo ọ̀pọ̀lọ́rọ̀ ò ní ìdò ìkodò bí ìlọ́kọ́ afámi ò ní bá wọn kúkú wẹ́rẹ́wẹ́rẹ́ ó ní bá wọn kúkú wàràwàrà lágbára ọlọ́run bá lẹ́ni tí ò lékún lọ́dún àlékún wà láfíà ó máa bọ̀ lọ́dọ̀ rẹ̀ o kò wá níjà ṣe mọ́ kò níjà ṣe mọ́ Àbákàndé káwọn sára ọjọ́ ìbí ẹni o kò níjà ṣe mọ́.